bàbàjà Olúyẹmísí o Adéfúnkẹ́ Táyọ̀ aya Adébọ̀ mo ní ṣe bí wọn ni mo ń ké sí. Happy birthday to you mo ní ṣe bó ní lọ́jọ́ ìbí rẹ̀. Mo ní ilé ló bá wò owó òde yàrá ló bá wò owó ọ̀dẹ̀ mo lẹ́ǹkùlé ló bá wò owó kankan lé. Mo ní mi ò pè ọ́ síkú mi ò pè ọ́ sárùn. Mo ní rere lójú owó ń rí. Mo ní rere náà ni mo ń pè ọ́ sí o. Mo lẹ́ni kí ọ ni o kí ẹni ò bá kí ọ mo ní o máa kàn wọ́n lábùkù. Mo ní sáwọn lọ́lọ́run rẹ ni mo lábàáwọn ló dá ọ. Olúyẹmísí o Adéfúnkẹ́ mo ní o máa gbóhùn ẹnu mi. Mo ní rere lójú owó ń rí rere ló mọ rí lágbó Ọlọ́run ọba. Mo lóò ní báwọn náà jà wéréwéré. Mo ní wo mà ní báwọn náà jà wàràwàrà. Mo ọ̀rẹ́ rẹ̀ Tèmídayọ̀ ló ní kí ọ ló ní poríkì rẹ̀ jáde ó ló jẹ́ ní tó yàtọ̀. Ó ní ìwí fún ọ wípé ò ní kú ó lò nínú ó lò nídàlámù tí ń jẹ lẹ́bàá ògiri. Ó ní wàá pẹ́ láyé pẹ́pẹ́ ṣe é pẹ́. Ó ní wàá wá gbóbi olúwọ̀wọ̀ tìrìwọ̀. Ó ní ṣé ọwọ́ rẹ̀ ò ní díṣẹ́. Ó lálékún ọlá ó lálékún rẹ̀ ó lò ní bẹ́gbẹ́ kó bàtà. Ó ní rere lọ́jọ́ gbogbo lórí rẹ̀ apẹ̀rẹ̀ olórí rẹ̀ àpèsè o. Olúyẹmísí o mo ní ṣe bí wọn náà lọmọ baálẹ̀ ọmọ ọlọ́lá tí ń fọgbọ́n ṣọlá. Mo ní dúdú òsùn ní ọmọ olódúdú bíi kóró òṣì mo lẹ́wàá rẹ̀ ń taná jáde. Mo ní ìwọ tó mọwọ́ ṣe tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́. Pébélé yóò bá jáyẹ ní àyà jálè ẹni Olúyẹmísí tó fine. Mo lólúyẹmísí tó fresh. Mo lẹ́ẹ̀dára lẹ́wà bí ẹsẹ̀ yọ ọjọ́ o. Mo lẹ́ẹ̀dára lọ́wọ́ láì fi ti ìpara ṣe mu láwo dami ẹnu fún gbogbo ènìyàn. Olúyẹmísí o mo ní o máa gbóhùn ẹnu mi ọmọ balẹ̀ ọmọ bara ọmọ ayé ọ̀bàlà kún àrèmọ̀gún. Mo lárèmọ̀gún mára ọjọ́ wọn ọkọ mi ọmọ àrè gbagidi aṣọ gidi re. Mo lẹ́rú ọlọ́jọ́ wọn tó lọ́lọ́jọ́ wọn lòún ṣe. Wọ́n ní kórè gbó kórè gégi wá. Mo lẹ́rú ọlọ́jọ́ wọn gégi dé. Igi náà kò lójú bẹ́ẹ̀ ni kò lẹ́nu kò láǹtàpàkò ẹsẹ̀ méjèèjì kò láfẹsẹ̀ títí a fi borí. Onípa lọ́kẹ́ sọ́lọ́jọ́ wọn wọ́n wá ní kọ́mọ ọlọ́jọ́ wọn kórè gbó. Oníkórè gbó kórè gégi wá ọlọ́jọ́ wọn wá gégi rébété. Igi lójú igi náà lẹ́nu igi látàpàkò ẹsẹ̀ méjèèjì olélẹ́yà fi borí. Ọkọ mi wá gbé pẹ́lẹ́pẹ́lẹ́ sígi lẹ́kẹ́ ọ̀tọ̀. Mo ló bàbàjà sígi lẹ́kẹ́ òsì. Mo lọ́lọ́jọ́ wọn gégi rébété fọ́ba. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Ọmọ Ìbàdàn tí ń ṣe lé bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan. Olúyẹmísí o mo ní mo dàgbà láàbàbà rẹ̀ nílùú Ìbàdàn. Mo ní mo dàgbà láàbàbà rẹ̀ gangan. Ọmọ Ìbàdàn o Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olùyọ̀lé ìlú Ògúnmọ́lá olódò gbókẹ́ ìlójú ogun ìlú Ìbíkúnlé alàgbàlá jáyàjáyà ìlú Àjàyí ògbórí ẹ̀fọn sífìlà ìlú Látòsàré Ọ̀nà Kakanfò. Ọmọ Ìbàdàn o ọmọ ajẹrò sọ ọmọ ajẹgbín yóò fi kàrán fọ́rin mu. Ìbàdàn bèrè kó tó wò níbi olè ń gbé ń jáde olóhùn. Mo ní méjì lomi Ògùn méjì lomi Àánú aláàláfẹ́ wá ló lomi dúdú. Mo lọ́mọ ọmọ láìpò ló lomi pupa. Mo ní ọmọ Ìbàdàn o ẹlẹ́ẹ̀lẹ́ lomi títorí tọmọ́ mu láìpò àṣejìrẹ́ lomi bumubu ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Mo lá kì í wáyé ká má larun kan lára. Mo láyé wáyé ká má larun kan lára. Mo ní já gbòòrò larun Ìbàdàn o ọmọ Ìbàdàn o mo ní ṣe bẹ́yìn lọ́mọ agbọ́ ṣàṣàmọ́ṣà ọmọ agbọ́ yaya mọ́ya Ìbàdàn tí kì í bá ní sọ̀rọ̀ àìmúrogún. Olúyẹmísí o mo ní kí ni sọ mo ní sọ́nsọ́ ni. Mo ní kí ló jẹ lánàá mo ní ṣe bẹ́ràn síkìn ni. Mo ní kí ló ìjókòó mo ní kú sínsìn àní. Mo lọ́mọ Ìbàdàn ni ó mo ní mo dá lágbàlá bàbá rẹ̀. Mo ní mo dàgbà lábàbà rẹ̀ mo ní kó mọ́ rìn. Mo ní ò máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn o. Mo lọ́rẹ́ rẹ̀ Mrs. Tèmídayọ̀ ló ní kí ọ ló ní poríkì rẹ̀ jáde ló jẹ́ ní tó yàtọ̀. Mo lágún lẹ́yìn jú eyín fún jowó ìbàdí àrùn o ẹlẹ́rẹ̀kẹ́ oṣù o. Mo lórúkọ rẹ̀ ń fọ láàrin ọ̀pọ̀ obìnrin. Mo ló gbayì púpọ̀. Mo ní ṣe bólúwa ló dirí ẹwà fákùkọ. Mo ní ṣe bólúwa ló dirí ẹwà fún ọ. Mo ní ò máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn o. Mo ní lágbọ́ Ọlọ́run ọba o ní fojú sunkún ọmọ o ní mọ sáré ọmọ lágbára ṣe Èdùmàrè.
mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi, ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sépè, mo láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ń ṣẹ̀dùn ìdìkan, mo láyé ò ní bínú rẹ tọkọtọkọ tọmọtọmọ lágbọ́n Ọlọ́run ọba, mo ní iwájú iwájú lọ́pẹ́ ibi tí ré sí, mo ní iwájú iwájú ló mọ̀ lọ lágbára ṣe dùmọ̀ ò ní rẹlẹ̀ láéláé lágbọ́n Ọlọ́run ọba. Ọmọ Mákindé o, mo ní o máa gbóhùn ẹnu mi, ikú arí ọ̀rẹ́ kété, àwọn arí ọ̀rẹ́ kété lágbára ṣe dùmọ̀. From TNK Voices, we wish you happy birthday, oh, long life and prosperity, oh.